tí wọ́n pọ̀ sáwọn ọmọ tí ó dára òun ló mú bàbá fi kọ pé ìfẹ́ yìí dú ìrìn lọ ìfẹ́ bàbá ní ẹ máa rìn ẹ máa yan ẹni tí ò bá mọ lárúbáwá tí ò gbọ́ tún mọ lárúbáwá ni ò ní mọ ń tà wí ìfìyàbúfẹ àrídì bàbá ní ẹmọ gbogbo ọdún tó bá wù yín ni ẹ máa wọ̀ lórílẹ̀ ẹ ti di kìnìún ẹ ti di èèmọ̀ òun náà ni gbogbo àwọn ọmọdé yìí bẹ́ẹ̀ bá ń fojú wò wọ́n ẹni tí kùránì bá ń bẹ lára ẹ̀ wọ́n máa láwọn àfa ẹ̀ẹ̀mọ tó ń pè dá àfa ẹ̀mí a lè fún ẹgbẹ̀rún èèyàn kan tó rọ́pò ẹgbẹ̀rún ó ná ń pè dá àfa àfa tí ọba wa dúró ní ìdúró àfa ní tó bá wù yín ni ẹ pé àmì ní bá gbé ara rẹ̀ lójú pa àfa babaláwo pé kùránì tí gbogbo ẹni tó mọ tó rán mọ̀ yan kọ́ ni ọlọ́run ní kọ́ yan ọba tí wá ń bá yín kọ́ wọn bàbá tí ń bẹ lọ́dọ̀ àwọn àfa fún àìtẹ́ tíra síwájú wọn láì mọ́ ṣé o ti déwájú wọn náà o ti gbé tíra lọ pé o fẹ́ kọ kódà kó tó ni pé wọ́n ṣe èèyàn ti mọ́ ọlọ́run ọba ló ń ṣe é bẹ́ẹ̀ àṣírí ọlọ́run ọba kan ni bí ti ń bẹ lọ́dọ̀ yín ọlọ́run ní yọ kó ọlọ́run my beautiful brothers you all have to stand up and go out bàbá ẹ bá mi tẹ̀lé wọn a wà máa pe ọmọ kankan ẹni bá ní ọmọ méjì láyé five month get one free gbogbo ọmọ yìí ẹ lè lẹ́ẹ̀fẹ́ ọ̀pọ̀ ẹ lè lẹ́ẹ̀fẹ́ ṣe sales gbogbo pọ̀ lápò yín ká máa bá yín pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan àmì mi lásìkò tí mo fẹ́ lò bàbá we call the time as you ní programu ní nottingham lẹ́nu ẹgbẹ́ ẹ jẹ́ kó wá ìyàjẹ́ láti wà mẹ́ a ọ̀pọ̀ tẹ̀mẹ́ lọ a sì ń wọ ọlọ́run kó dáhùn kó jọ kó ṣàmà pa ọ̀nà mọ́ fún wa ní gbogbo ọ̀nà àmọ́ríkà gbogbo àwọn ẹni ọlọ́run so bàbá ẹ̀rọ mi jáde pẹ̀lú àwọn ọmọ yìí a máa wá pé ọmọ kan ìyá àti bàbá tí wọ́n ní ọmọ àbí àwọn ọkọ àwọn alájà méjèèjì ẹ̀rọ máa pàdé àwọn èèyàn yín lẹ́gbẹ̀ẹ́ lẹ́kùn ẹ̀ máa tẹ̀lé wọn wá bàbá ṣe ń pè wọn lẹ́yọ kọ̀ọ̀kan bàbá wa ti dé bàbá ti sọ fún wa tẹ́lẹ̀ pàlá ẹ má jẹ apariwo tálíkà ló máa ń pariwo pàlẹ́ olóko ń pariwo ní ìlàlẹ́ owó lórí gbogbo yìí èyí tó jọ ayélékè wa ń bẹ̀ èyí tó jọ oyetola ń bẹ̀ ń bẹ̀ èyí tó jọ tinubu ń bẹ̀ ń bẹ̀ èyí tó jọ dangote ń bẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe wá jọ wọ́n pẹ̀lú fìlà ẹ jọ wọ́n pẹ̀lú owó lápò kéèyàn kọ́ máa mú dọ́là dé bí o ibi tí wàá náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni kéèyàn kọ́ máa mú dọ́là wá bí àwọn ará náà tún bẹ́ mí àwọn ará záwí yàtúnà ábọ̀bọ̀lẹ̀ àwọ̀lìyà ń bẹ́ mí ta ló túkù ọmọ ìjọ olókùnkù mi ngm ń bẹ́ mí a wà á ṣe competition láàrin ìjọ mẹ́tẹ̀ẹ̀ta àwọn záwí yàtúnà àbáṣá àwọn ábọ̀bọ̀lẹ̀ àwọ̀lìyà àwọn nasiwaju àti kòlíkù náà ń bẹ́ mí àṣàlá tún pọ̀ tó yẹ máa ń jẹ́ta yìí ọlọ́run ó ṣàkí yìí. Oya Amira Taufika Miriam àti Ahmed àti gbogbo wọn Alan Wazalan Wamara Haba Bikun àti ikórire ọlọ́nkójọ́ ọlọ́nkójọ́ wa kùn yín lẹ́mìí àbáríkà gbogbo àwọn ẹni ọlọ́run wọlé aláhùlà wọlé wàtà ẹlẹ́ka jókòó alhamdulilah a fẹ́ pé ẹni àkọ́kọ́ tá a bá ti pe àlá ẹni tá a kọ́ fẹ́ pé àwọn òjìlẹ̀ owó pọ̀ síta ìyá àti bàbá àti àwọn ẹbí tí wọ́n bá wọn wá a fẹ́ wo báwo lẹ ṣe appreciate ọjọ́ ẹ̀mí sí òun náà la fẹ́ ṣe ẹni àkọ́kọ́ tí wọ́n á tán ní ká a pè òun náà ni ẹni tí ń jẹ́ ìkọnú ọmọ fún ànábì muhammed àwọn ará manchester olùkọ́ ẹ̀nàmì ẹ pé alájà wa rọ́ọ̀yà alájà
koya Muhammad al-Hawwal. La ilaha illallah, la ilaha illallah, Muhammadur Rasulullah, la ilaha illallah. For Elisha, Yano, for Elisha, Yano, it's a bit of a book. I am a boy, is it for Elisha, Yano, Allah? Yes, the weather, but it never got any for I don't do that, but you take your position. I did that. I like you, Jibaba, I give me, I have Jibaba, I want to do this, but I don't do it. I want to work that you want to. I'm going to pass no more. Hey, I want to learn the chest in me. If you want, madam, don't learn the chest in you. I don't want to tell you, I want to tell you, I want to work that. And you need to work more than you let you teach your child in school, which is Bafa, we make it to get your good new bow. Hey, I'm only, I am the letter. I want to open your water, I want to water. Hey, I want to work for my people. I like to know what you want to water. When you are possible to conduct, I don't wish I look for that out. And I cannot be worse than those. And I'm a king of 40 years. A king of 40 years. I'm a 40 year king of a king. Are you seeing that you're a town of wanting for one more money? I'm a passing bed, I'm a long way. I'm a way up on my yo, what about our machine? And you walk, but I didn't call you really, and you was a more lonely. I don't go down to go to what I'm going to do. I'm going to go to the house. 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 Baba, I told you alone, I don't want me to eat. Yes, I'm not going to eat. I'm going to eat. Hey, I want any kind of face that you want. Share with my uncle, you have one day. I'm not going to be able to do it. I'm not going to be able to do it.
Wa
Ẹni tó fẹ́ kí nígbà tó ń bá fi máa padà délé kó ń bá oore tó ń wọ̀n orí tí ò mú ká tà rárá torí yóò wá kalẹ́ sí ojúmọ́júmọ́ tó yóò mú àdá muhammad. Lórúkọ ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àṣàkí ọ̀run àti ìtẹ̀lé ti súnmọ́ àdá muhammad. Kí alájà wa Nàìjíríà pẹ̀lú Al-Muqaddam Muhammad Sulaiman olórí orúkọ àárín kan torí ọ̀rọ̀ Abọ́lájí olórí Bọ́lá àti Bọ́lá olórí kìkà tí sísá mi fi kìí ṣe jú mi jọ́nà ẹgbẹ́ tẹ̀ ń bí ìwọ̀n olórí ẹgbẹ́ tí bá tún bèrè ní àti ó dá owó orí aré pẹ̀lú ìyọ̀nda wọn pẹ̀lú Wàlímà Buhari tá ń ṣe ní ọ̀sán yìí ọba tó ní wá tó ká dára dùnú yìí wọ́n sì bá mi jẹ́ tó lọ́wọ́ ọmọ kan ní sẹ́lọ́lá ọmọlẹ́gbẹ̀ẹ́ sẹ́lọ́. Ṣé ìgboro àwọn dàlájà ni mo sì fẹ́ kéè kan sí ṣé kí n ké lọ́fẹ̀ẹ́ Alájìdá Èmi ò ń gbowó Bàbá Alájì ti ẹ̀dà ṣùgbọ́n mi ò ń ṣàdúrà àdàrùn Ọlọ́run ti ẹni jẹ́ ṣùgbọ́n mo fẹ́ pè àwọn òṣèlélà ni ẹ̀ṣẹ̀ ìgbọ́n ní ọjọ́ Alájìdá Bísílẹ̀ Ìrọ̀kí tó kálukú bá fẹ́ kí n fi ké sí orí ìbomi náà ni wọ́n fi sí tó kálukú bá mú wa orí ìbomi náà ni wọ́n fi sí bàbá fẹ́ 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 wọ́n náà bàbá arákà yìí tọ́ ọ̀nà náà yà sí ìsànkì fúnà káfù hàwù yàwù àyín sọ́ọ̀mì ìfà àyàtúnà ẹ̀mí àyín sí ikọ̀ fún ìmọ̀ àyàtúnà àṣẹ kíbi ká ọmọ ìmọ̀ ọ̀rọ̀ wà sẹ́lẹ̀ ọ̀nà lè máa rí bísmìlá ìbàbúnà ẹ̀bàràkà yìí tọ́nu náà ẹ̀mọ́ ọ̀rọ̀ àmì àwọn obìnrin ẹni tó fẹ́ kí gbòòrò yìí ó mọ́ rí o lórí mẹ́rin náà rí o Àlájá ni ẹ máa wọ àwọn tí ó ti lọ kí wọ́n gbé fòrò fún un. Yàn sí ìsàkí fún un náà. Bámi. Káfù àwọ̀ ìyàwó àyìn sọ́ọ̀nì kẹ́lá ẹ̀dùn náà. Ẹni àyìn sí kọ fún ìmọ̀ ẹ̀yẹ̀dùn náà. Bámi. Lọ́sẹ̀ kì fi káwọ́ lọ ọ̀rọ̀ ọ̀sẹ̀ ní ọ̀nà àgbè rẹ̀. Ọba ọmọ Sọlẹ̀ Adá Sẹ́yìn náà mọ̀ ọ́nà. Bámi. Wàdà Ádì Sẹ́yìn Àmì wọ́n ní ká máa ṣàmí.
qui dit le camaldin à qui se moye qui on a mouru là il dit le camaldin à qui se moye quand on fait on fait quand on se moue pour moi il va on fait quand on finit d'abord il va acheter la moitié de Allah amin là on va aller nous chamis on y est sur dimension bobo on a aussi chez Allah amin ambarka Muhammad Rasulullah ambarka Muhammad Let him have his own seat as well. He should be honored. اللهم
آمين آمين اللهم آمين آمين اللهم آمين آمين اللهم آمين آمين أما كيسمين شوري اللواني Emi ti ṣàjú àsìlẹ̀. Ṣùgbọ́n sórí àwọn bàbá wa tí wọ́n bí Mukadam. Àṣẹ owó wọn ni Mukadam ló ti fọwọ́ kẹ̀lé. Ìjọba wa lé àbáríkà ẹbí ti ti ń ṣàbọ̀ wá látòkè. Ìjọba wa lọ́wọ́. Àwọn aṣáájú bá wọnú ilé yín àbáríkà náà ló fi ṣàbọ̀. Àwa ni làwa wẹ́sọ̀gẹ̀. Àwa ni làwa wẹ́sọ̀gẹ̀. Fàjẹ́ ti ń bí ilé ẹgbẹ́ Èmi ni mo mọ nǹkan tí mo rí. Èèyàn máa bímọ tí yóò máa jù yàn ló ń gbà mí. Téèyàn sì ní fura. Ẹ̀rọ á nílé mọ́ mo máa gbolé ìtẹ́lẹ̀ ló máa lé àti ṣe lẹ́yìn. Ẹ̀gbọ́n mọ́ ní jọ́tà ń ṣe yẹn tí ẹ rí tèmi. Aṣọ ẹ̀ ló kọ́kọ́ fún mi ní àwọn attraction kan. Láwọn ni wọ́n fẹ́ wé fún ẹyin àbáríkà náà ọkọ̀. Àpọ́nlé àkọ́ hàn tí ń bẹ lára rẹ̀ tayọ bẹ́yìn rí fí. Ọlọ́run lọ́dá àkọ́ hàn ní Bàbáṣí. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàgbọ́. Gbogbo abẹ́ amúgbọ́n bá ṣe ní ọmọ tí yóò yà dára. Na hau la haji wa la quwwata illa billah. Amin. Ya hau la haji wa la quwwata illa billah. Amin. Lekana aqwa al-fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Ar-rahmanir rahim. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بارك أهل بارك أهل بارك أهل بارك أهل بارك أهل àwọn tí wọ́n kù aláàjà wa nùríyà astrafula farida ọ̀làtẹ́jú farida ọ̀làtẹ́jú farida ọ̀làtẹ́jú ẹwà yóò gbọ́ ní muhammad Alájà ti alájà ọláte ju aláwọ̀ akúrọ̀rù. Ló máa wọ́n tí wọ́n mọ̀ ìpé ọlágbọ́dọ̀ tẹ́jú tó lọ́wọ́ jẹ́. Àwọn abẹ́fẹ́ ìpé mọ̀ láàrín ọ̀rọ̀. Ẹ̀kì mi kún! Ẹ̀yìn ohun náà yẹ ká pẹ́. Mo ti ká máa rí. Alhamdulilayi. Bàbá, àwọn aláàdì kì í wọlé bàbá ṣẹ̀ṣẹ̀ ní mo kọjá ìwé tẹ́lẹ̀. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Farida torí ọmọ rẹ̀. Bàbá torí ọmọ rẹ̀. Ọláte ju kéèrò wá pọ̀ báyìí. Ṣé ẹ bá kun ìborí ti ẹ̀dà? Àbí kò sí bò ní ẹ̀dà àtò ìgbẹ́. Lórí gbogbo tó wà báyìí. Báyẹ̀ tọ́lọ́wọ́ gbogbo àwọn tí ọlọ́run bá fi farida tó bá ń rẹjà. Ẹgbẹ́ sì bọ̀dá. Ẹ̀kọ́ fọ́ ẹ̀rọ̀kọ́ jáde. Ó Òun wọ́n ti ń retí ilé àwọn ará ilé wá jà ní ìgbà. Ìgbà ọ̀la ọ̀hún sáré láàyè ọ̀la aláwo. Ìgbà ọ̀la ọ̀hún láàyè láàyè máa dáàbò olú wa. Máa jẹ ọ̀rọ̀ mi mú. Láyé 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 Àlẹ́ fáálí kò dáa ilá ìgbà ńlá, àlẹ́ bá rí ìgbà ńlá.
Al-Musa wa la ilaha illallah Emma darukoluwa Emma yukurama Emma darukoluwa àwọn ẹni wọn bá wá dá ìlú wọn lọ́rùkà bó ọ̀gẹ́dẹ́ tẹ bá tó wá ṣe ẹ̀mẹ́ tí ní ìlú ayọ́lá àwọn dà wọ́n má ti lọ ẹ má ìlọ gbogbo ọtí ìlọ wọ́n ti lọ ẹ má ti lọ wọ́n ní fi sórí ìdúró ọmọ mo fẹ́ gbé ojúbà fún ọmọ yìí ọ̀rọ̀ lẹ́kì sẹ́lá ti lẹ ẹgbẹ́ lẹ́yà lọ́rùkà ọ̀gẹ́dẹ́ ojúbà ipa ti ya especially for you to get a little should be very wrong of you. I will be a little Christ if I fail to do what I have drink is a total should not be vision of you go to the world of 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 the world Amen. Gbogbo ẹni tó fi ojú rí tó fi mọ́rin mọ́ náà sókè gbogbo ẹgbẹ́ ojú lórí lọ́yẹ̀ ni ọlọ́run ọlá mú fáyà kún ti ń gbẹ nínú ojú tí ọ̀bá sí kún fáyà kún ní ojú ó lójú fọ́ bẹ́ẹ̀ lẹ́gbẹ́ tí ọ̀bá sí kún fáyà kún ní ojú ó lójú ìròyìn tí ọ̀bá sí kún fáyà kún wọ́n ní wọn ò lè sọ ọ̀rọ̀ ní lágbájá ti gbogbo ní ojú tó rí bòun tí a fi orí ọmọ wa fàrí gbà dé ojú tó ń sunkún tẹ́lẹ̀ ọlọ́run fi ọmọ ọmọ سبحانك رب العزة لا ما يصفون بصفتي وعظم الله جلاله عنا جل جلاله سبحانك رب العزة لا ما يصفون بصفتي Allah, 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 Allah,
Subhanallah wa bihamdihi. Subhanallah.
Ati mama wa Lara Hamza ki won ma boda sele araja wa baje araja wa mujida ma wa pada pe won ni mejeji ma wa pada so araja mujida sori lawa ni ele kan fe we se ma wa pada mo won araja tori ba araja mujida ti de ni o lo la fa won lo ni to idat ah iwa o lo ba mi ko won ni ko idat iwa pada so won araja wa mujida Allahu akbar emi mo mo tin berabe Abdul Majid ewo bi se ran abi Al Majida awon dari awon benbe alaja benbe alaja wa lara mo benbe alaja wa la ri pe tai wo ni ni alaja lara Hamza won benbe ayi be na bo o ti e da alawo ni se ile ni yen na bo Allahu wa la pe mo si ni kanje Ọlọ́run àwọn ọlá wípé ẹni tó kọ́ wọn ní ẹ̀yẹ́ máa bọ́ bí ọ̀rẹ́ ni àkọ́kọ́. Ìyàwó ọ̀rẹ́ mi ló wá lẹ́nu kejì náà tí ó tún wá padà lù sọ́lé. Ọlọ́run ní ọlá orúkọ rẹ títí gba ti gbogbo orúkọ rẹ. Ọlá alẹ́kọ̀ ga ti gbogbo orí lọ. Ọlá àṣẹ tí ò síwẹ̀. Ìzẹ́kọ̀ọ́ Amúra fáìlì ẹ̀kọ́ lọ́wọ́ Tàbọ̀ afẹ́kì ké. Bàbá ọmọ náà ni ó kọ̀ bí ẹ̀kẹ́. Àgbàkà fún báyà fún. Bàbá ọmọ ọkọ̀. Ẹ mọ̀ ní kó ṣe síbẹ̀. Ẹyin nìkan, ẹyin nìkan. Ẹ wá ní ilé méjì. Àgbàkà fún báyà fún. Gbogbo ẹ̀kọ́ bá fẹ́ kí fún báyà fún ìyá ọlọ́dọ̀ ọkọ̀ yẹn náà. Ẹ má wo àbá àkórí kówó lọ. Orí ìbomú, orí ìbomú, orí ìbomú. Nígbà tí ń kẹ tí wọ́n ń kẹ ìjọba jẹ́ kó o mọ tó bá ní bùkátà lọ́dọ̀ ọlọ́run. Wọ́n ní wọ́n tó bá ní bùkátà lọ́dọ̀ ọlọ́run. Béèrè. Wọ́n ní kó o mú ìrádà wá síwájú kí fáyà kú ní odé. Ọlọ́run àmínú. Bismillahirrahmanirrahim. Ọlọ́run kí ni orúkọ alájà wọ́n jẹ́ yàrá. Òun yíyà. Wọ́n lè ọlọ́run kó gbà. Àlímọ̀. Allahu akbar. Sabbihu sama wa al-ardi wa la hawla wa la quwwata illa billah. Idha qada amra fa inna ma yaqulu lahu kun fayakun. Allahumma amin. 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 Allahumma amin. Fọlá Ibrahim Ismail àwọn ìṣẹ́ àpọ̀ ọlọ́run àmínú. Wọ́n rọ̀ darí ọdún àálẹ́ àyà àdúgbà àmínú. Ọlọ́run àmínú. Wọ́n kẹjọ́ bàbá àyà àmínú. Ọlọ́run àmínú.
Amira, look at me. Amira, you see chat. This is your day. Sit down, sit down. Alaji, you are gorgeous. I love your back. Are you going to give me money? Go there, inside. When you are giving me the back, you are not giving me it to you. You are giving me it to you. Amira. Ela gbogbo wa ta tele Amira wa ti gbogbo awon pa awon ni won ko yi. Allahu la ilaha illallah la ilaha illallah. Amira. Ma da tu ye di la e ka le ko. La muda ya da e ka na wa ya di Olorun la ilaha illallah. Amira, you know the meaning of your name. Before you even get here, you are already a champion. Only enter what you say, Amira. And that she la she want you. That she no know me. No problem. I want to be. I want to walk in the way. Amira, she want to walk in. Amira, I want to walk in. Amira, she no know me. Amira, who has said no? Ibo, Daniel, Baba, Emmanuel, Kobel, Asimamire. If you take a look at it, you will see so much. La ilaha illallah. Mama. Allah illallah. Kungizani. Mm. Fire, learn.
Fahaya la la na ya so ibal madadi olohun la ilaha illallah Allah Allah maula lori gogo wa lori oro aya o ka kuna to wa gogo la fa amin bismillahirrahmanirrahim amin tori amira ربنا ولا تحمل علينا إسرا كما أملت ولا الذين من قبلنا ربنا لا تحملنا ولا توقظنا به واغفر لنا واغفر لنا وارحمنا أنت مولانا فانظرنا على القوم الكافرين آمين اللهم آمين آمين اللهم آمين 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 اللهم آمين آمين إذا أردت شيئاً أن يكون له كن فيكون آمين Allah, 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 Allah
Oh,
fait qu'on calme pour faire noir avec son nom, on fait la terre. Si on a chez l'homme, àwọn obìnrin kan ní tàlẹ́lì náà tí ọ̀ràn lọ́wọ́ ọlọ́run yóò lọ́wọ́ tàlẹ́lì náà tí ọ̀ràn sí ọlọ́run lọ́wọ́ tí ó tara ríran sí ọlọ́run lọ́wọ́ sí ìgbèrè tó láàájọ́ ọ̀rọ̀ ní àṣàlẹ̀ wọ́n ní lẹ́nu àṣọ wà bẹ́ẹ̀ wọ́n àwọn àwa ni wọ́n lò lẹ́nu ọ̀rọ̀ wọ́n kóra wọn pọ̀ báwọn làwọn ṣe ọlọ́run ọba ọba ọkọ wa tá a wá ń bí pátálé tàwa dúró lórí tọ́fíkà àti mariam níbilẹ̀ muhammad juma ibi tá a ti retí àrùn ṣe tá a ti retí ìrànlọ́wọ́ ọlọ́run darí ẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn fẹ́ ṣàwọn jẹ́bọ́ bọ́ fún un barka muhammad rasul sallallahu alaihi wasallam wa barka àwọn ọmọ ìgbàdí àrùn ṣe sọ́dọ̀ àbájọ náà fi nígbà fún àrẹ̀ ìjókọ̀ báwo láti wá forúkọ ọmọ dáà ní borí bàbá tó nígbàtà bá ti lé forúkọ àti lébi àwọn ẹná tí wọ́n mọ̀ pọ̀ mọ nasifati ni wọ́n tí wọ́n mọ̀ náà ẹ̀wọ́n mọ̀ mi kí nasifati ẹ̀ pé ẹni ńlá náà ní náà máa ṣe àbá ọyọmi abdulhamid àwọn ọmọ ìyàtọ̀ láàrin hamad àmì àdábì náà ní nípa àdábì náà ní jẹ́ gbogbo ẹ̀ amidu muhammadu ahamadu wa mahamudu wa ahidu muhammadani muyi wa muyi sallallahu alayhi wa sallam wa mujtaba mutaba mustafako mukhtar wa mukhtari mudassir yasi toha ẹ mọ ti jẹ káàkiri bá ṣe ní ká ẹ má yẹ ká ìmọ bí o ti dé ẹlọ́dí àti ẹ̀lájẹ ọlọ́pàá dé ẹlọ́sà ẹlọ́sà ẹgbẹ̀rẹ̀ súnmọ́ rẹ̀ lẹ́nu súnmọ́ ọmọ dáadáa ẹgbẹ́ kúnṣẹ́ yìí nìkan lẹ́wà mo fẹ́ gbọ́ sábẹ́ apádà wọn ní asibáàtù ní ta wọ́n ní àwọn asibáàtù ní mo fẹ́ gbọ́ sábẹ́ apádà wọn ti ní ìyàwó ọ̀fà nígbà mo ti ní ṣéwù yá sí títí ń dìde wọn bí ọba nìyẹn ti wọ òde lẹ́rọ̀ abájọ fi láwọn jà tọ̀ ọ́ ọmọ ẹ̀yẹn àwọn òní ìjọba ẹ̀wọ́sà ọba tí wọ́n mọ̀ bí fún ọ nílẹ̀
You have been celebrated because Allah has endowed you with your hand. You have excelled. That is not the man. You don't go anyhow once. Come and pray. Afar, be like me. Allah, you get that with that little man. She be. Mommy, mommy, you must afar. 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 Let's go. So you have afar, afar. Let's go. You have afar, you. Afar, you. Tori to ba ti mu ko to ba ti soro to pelu agbata ko an ti be lara re n te ni le fi ojo meta fa ora o ti mo se ti insha allah amin a tori re le jojo an ko amin baka muhammad sallallahu alaihi wasallam ti le fi oya ke to dale na da ni o awon ni do ti do alaje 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 mo mo eje mo ko mo ba alaje mo mo masha allah allahu akbar allahu akbar mo ba ke to ra e mo fe ki mo fe fi tan kan lowo mo o allahu akbar ah mo fe ki olo mo fe ki olo mo fe ki olo ko ni mo mo ti mo wo ni fe kan da si olo kan hmm asbatuhu Kami unifati bitilai wajahmu Rasulillahi layatashasi wajahmu Rasulillahi layatashasi wajahmu Rasulillahi layatashasi batuhum Kami unifati bitilai Wajamu Rasulillahi la yatashazu Wajamu Rasulillahi la yatashazu Wajamu Rasulillahi la yatashazu Rasulillahi la yatajazu Batuhum Kabiruni fatibiti bahari Rasulillahi la yatajazu Wajamu Rasulillahi la yatajazu Wajamu Rasulillahi la yatajazu Story of the Hamid. Just there for the last gospel. Ah, not to be here. Said only Kimaba, you know. Huh? You don't know what you want to see. I'm going to have something on the board. Actually, one dollar, you're going to have food. No, you're not fat. No, you're not fat. No, you're not fat. No, you're not fat. Continue me. Go and say go. Now I need. Most of them. Share me then. Eat a bed night. Hey, you know where you go. Allah. Amen. Hey, you know what? Amen. If you man saw me, confirm me. A man be losing my song. A man saw me, share me with you. I'm fat, God be a foul mission. Very good, Allah. Kalau kita mahu berfaat kembali, kalau mau kafe kita faat kembali. So we making affairs go beyond where you think you are positioning them. Kalau kita mahu berfaat kembali, we engineering motion, we are messing motion. Yo, I'm a jaffa. Yo, I saw the car and you turn black. Tony, Tony, babalu. Tony, don't miss it. Go babalu. Shake your head.
On ne peut pas dire que c'est un engin. C'est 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 pas dire que c'est un engin. Afa ata yu en tin toro afa o godo kore afa ti o si godo kore o godo mu ara re nkan meta wa si godo mi se e je gbo ton mo ye Abdulhamid yi albaraka le godo ko ti tebe insha Allah amin bismillah babuna amin تبارك إطعمنا آمين ياسي سكفنا آمين أفهاه يا معي صدقنا آمين لابد صدق الله رسول أولي بلا Amen. Amen.
وعد الله الذين عملوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما لك الحمد لله الذي أنزل الحمد إلى الكتاب ولم يجعله عوجا قديما ليزيغ بأس شديدا من أدني ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن اللهم أجرا حسنا ماكثين فيه أبدا ماكثين فيه أبدا ماكثين فيه أبدا ويزيغ الذين قالوا اتخذ الله ولدا بإذن ولا بآبائهم قبها كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باعه نفسك لآبائهم إن لم يؤمنوا بهذا الحديث الأسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا أم حسبت أن أذهب لك والرجيم كانوا من آياتنا عجبا إذ أول فتيات إلى الكعبة فقولوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. Àwọn nǹkan tí máa ń jẹ́rù ìbàdí jẹ́tẹ̀ ìyẹn fi máa fọwọ́ bá rí pẹ́lú ayé nílò wà ó dé ìwọ̀ kò ní ṣẹlẹ̀ lórí ẹrù kọ̀ọ̀kan àtàwọn ọmọ wa ọlọ́run jẹ́ ó kárí wa bẹ́ẹ̀ ọ̀rẹ́ dá ilé àkàkílọ́lá ọ̀rẹ́ muhammadu rasulillah máàlídà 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 máàlídà. Rabbana atina min ladunka rahmata wa hayyi lana min amrina rashada. Rabbana atina بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. تكبير تكبير تكبير